Alhaja Sherifat Àmọ̀kẹ́ ọmọ bàbá tọ́nkẹ́rẹ́ nílé ìjọ̀gbọ̀dọ̀ nílùú Ọ̀dẹ́òmu. Today is your day. Congratulations. Mo dúpẹ́ f'Ọlọ́run tí ò fọ́tá lọ́rọ̀ sọ. Ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. Mo dúpẹ́ f'Ọlọ́run tí ò fọ́tá lọ́rọ̀ sọ. Olúwa. Ibi ẹ̀ fojú sí ọ̀rọ̀ orí bọ́ tàmí ṣe ń fẹ́. Bẹ́ẹ̀ni, ọpẹ́ ni fún Ọlọ́run ọba àjọkẹ́ ayé, ọba tó dá ohun gbogbo. Ó ṣẹ̀dá ọlọ́jọ́ ìbí tòní ní àwòrán tó rẹwà. Fatabarakallahu ahsanul khaliqin. Ó tún wá dáàbò bò wọ́n tẹ̀bí tara. Tọ́lọ́jọ́ ìbí tòní tó fi wá lé lọ́dún. Lónìí ọjọ́ kẹta oṣù kẹfà ọdún tá a wà yìí. Àkí Ọlọ́run pọ́ ṣe é. Àwa kí Alhaja Sherifat Àmọ̀kẹ́ pé happy birthday, long life and prosperity. Owó mama Sulaiman ẹ ṣe àmì. Ẹ ò ní kú, ẹ ò ní rùn. Ẹ ó ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún lókè ìpẹ́. Ẹ̀yin lòyìnbó aláṣọ ní Dorati Street. Kọ́tàlékò Ìdúmọ̀tà. Àjẹ́ a máa wọgbá o. The latest grandma in town. Ọmọ bàbá tọ́nkẹ́rẹ́ nílé ìjọ̀gbọ̀dọ̀ Lọ́dẹ́òmu. Ìgbà ọdún tẹ bá lò ọdún kan ló máa jẹ́ o. Àmín. Màmá wa ọlọ́jọ́ ìbí oríkì ló kù. Ó yá ẹjẹ́ nkì í lóríkì ilé yín kórí owó. Ẹ̀yin lọ́mọ ńlẹ̀ ọmọ ọmọ bí lóde òjò. Ààyè mọ́jọ. Ìsọjà ara mi ẹrú jọ́n lóde òjò. Ọ̀rọ̀ pagídà sọ́gídà tọ̀tọ̀ èèyàn. Ẹ̀yin là yóò kọ́ mi ọmọ bọ́kùnrin ò lọ́mú bóbìnrin ò lọ́mú. Bàbá yín ló fi kárin kéṣe jọ. Ọmọ onílù ọ̀fẹ́ ó tú. Abánigbélé ń ṣe bẹ́ẹ̀. Ọmọ adìlójú ẹlẹ́gàngbèrú. Ọmọ tèkuru tàkàrà ní wọ́mọ nájà náà. Ọ̀pọ̀n ṣe kété ní wọ́mọ abógundé jẹun. Gbígbẹ́lẹ̀ gbẹ́ ẹ̀kìrú. Làgbà ìgbẹ́ tí ò sun ọ̀fẹ́ rú. Bàbá wọn gbẹ̀rẹ̀kẹ̀ ti fọ́ba mú jẹ. Ọjọ́ tí làgbà yìí ń toko ọ̀nà bọ̀. Ọ̀pọ̀n sáré ìrókò ń sá. Gbogbo igi oko ń sá kíjokíjo. Èmi làgbà yóò fi gbẹ́nà bó dọ̀la. Ààrẹ òjọ́ máa bìrókò lówó lọ́wọ́. Ẹ̀yin lọ́ọ́ máa bógundé. Ọmọ olúfún adé ní òrùlú ọmọ kẹláwẹ̀. Ọmọ mulépo ńlé mo jẹ láǹfunfun. Mo níyàn ńlé mo jà tẹ́sùn. Alhaja Sherifat Àmọ̀kẹ́. Many happy returns of the day ma. Hip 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 hooray. Bẹ́ẹ̀ bá ń gbọ́ mi báyìí, your beautiful sister Alhaja Risikat Ayilara Ayẹ Onífádé Ìyálájé Olúwọlé Ọba Market Lagos Island ló ń kì í fún tọjọ́ ìbí. Wọ́n tún ní wí fún yín pé ọmú ìyá dùn àti pé ọmọ ìyá dùn ní ọmọ ìyá dùn ní o kíkú má pa ọmọ ìyá mi ọmọ ìyá dùn ní.